The church is so. Church is asleep. Ijo ti so. Se awa ti so. E wo bi ijo se bere. Ni igbaye Jesu, leyin si Jesu goke lo se oro. E wo ijo akoko. E je ka wo bi ijo ye se ri. Ka wo nkan ti awa npe ni ijo ni isisiyi. A ti ku ni dona. A ti pa ilana da. A o si ni oju ese Jesu to fi lele fun wa a ti kuro ni oju ona patapata ijo ti so orise o si ni pe de o ni emi nbo kankan ero mi si nbe pelu ire lati san fun olukuluku gege bi ise re yo ti ri kankan pe boya emi o je oruko o le le oruko mo lo o pe pastor o pe reverend o pe bishop o pe ni apostle o pe ni oruko oruko to nko kwaya o pe ni alagba o pe ni eda oruko to ye le ma ni oruko yi a ko fi wera wa mo ipe ta wa lora wa lowo la so ni o ti ele ko ko ni la ko ko ni ni je won na ni pe se o je mimo se o je eyi ti ara pada se o yato si aye abi bi won ti se ni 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 ile ijo disco awon ti won lo gbara yile ti won du pelu agbo ni bi awa orisirisi awa orin ti mo ro daruko se be na mo se wa ni ijo ki won ni won ki ni to be born again ibe la ti born kuro ibe la born pada si se to ba ti jora wa ko ijo oni ye mo se tita rira ko ma lo ro ni ijo yi tita rira tita ororo iye bayi ni ororo iye bayi ni omi omi isede ororo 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 abuye abula awon ororo awon asiki ororo awon to ba ti je pe won fi owo gba adura lodo oluse ni awon abela ti e ta fun won ibo la ti ri ninu bibeli ibo ni a ti ri ninu bibeli ibo ni jesu ti pe ẹnì kan pé kó wá máa sùn ní kọ̀rọ̀bì kan fún àwọn àsìkò kan pé wọ́n pè ní ààbò ìyàsọ́tọ̀ ibo ni wọ́n ti ṣètò ìwé ìṣẹ́gun ibo ni a ti rí àwọn oríṣiríṣi àwọn jesters tí wọ́n wá bẹ́ẹ̀ pa òṣó ní ṣé ìrere ni paul apostoli ṣe ó ṣe irú ẹ̀ ó ní pé òun jà gidigidi fún òtítọ́ náà òun nípa kì í ṣe pé òun ti tẹ èrè náà ó ní òun ṣiṣẹ́ gbogbo wọn lọ ó lọ káàkiri ó ti ẹ̀ ń pè ní ìgbàlà ìjọ ìrere òun ni pé kí ẹlẹ́ṣẹ̀ tí ó ti sọnù sí ọ̀dọ̀ èṣù kí a mú padà wá sí ẹ̀rọ olúwa kí ó dẹ̀ máa gbé ìgbé ayé tuntun ti ìwà níná gbogbo èrè ti ṣẹ̀ tó ti kò lè gbé ọlọ́run wo inú ìwé genesis aṣubú gbogbo èrè èèyàn aṣubú a sì dáná a sì ta lọ́fẹ̀ẹ́ fún èṣù a sì lè dàgbà padà lọ́wọ́ èṣù torí pé ọ̀tá ẹni ibi rè sàtánì ó dúró ó ń sọ oríkúlùkù ẹ̀rẹ̀ kẹ̀kẹ́ pé kò sẹ́ni tó máa mórí bọ́ àwa ará ọmọ ọlọ́run àti pé irú ọmọ rẹ̀ tí a ṣe ìlérí nínú ọgbà ayé dẹ́rì ìgbà tí jésù wá dé ẹni tí a rán ó wá wá àwòrán ọlọ́run ó wá ó jìyà o ó lo ọdún mẹ́tàlélí ọgbọ̀n àti ààbọ̀ ó wà sùn káàkiri ó ṣe àwọn iṣẹ́ ìyanu káwọn èèyàn gbà wípé àmọ́ ohun ti dé òun ní ìsáyà nígbà tí ó parí gbogbo rẹ̀ ó fi ẹ̀jẹ̀ rẹ̀ tí ó tutù ẹṣẹ̀ ó wá pe àwọn kan jọ àwọn tí a pè ní ọlọ́run ó ní àwọn kan ó di méjìlá lọ ìṣẹ́ pé yàrá òkè àrùkú wà ra àti ohun ti àwọn èèyàn wà ń bẹ̀ wọ́n gbẹ̀ ìwé mọ́ àwọn ìwé jẹ́ pioneer of the church foundation of the church the beginners ó ti fún wọn ní sample ó ti fún wọn ní precepts ó ti fún wọn ní àwọn ìlànà tí wọ́n ń tẹ̀lé àwọn ìwé yìí ni ó wá ń tẹ ìwé yìí káàkiri gbogbo ayé rẹ̀ lọ́sọ̀ gbogbo ayé kí ẹ sì máa wàásù rẹ̀ fún gbogbo èèyàn ní ìsinyìí ohun tí àwọn ènìyàn ṣe ni pé wọ́n mú di empire ìrìnsẹ̀ náà fẹ́ gbé ọkọ̀ àsìkò ó já kájú ọkọ̀ ó fẹ́ fòlókè ara máa tàsí àwọn ìjọ láti san láti san àti láti san ibo ni ìwàásù nínú àwọn ìwàásù yìí sà ǹjẹ́ a bá ń sọ pé ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ ìwà alágbèrè àwọn oníyàwó méjì kúrò lójọ lónìí oníyàwó mẹ́ta àwọn tí wọ́n fún àwọn lọ́wọ́ wọ́n kúrò lójọ lónìí wọn ò dísípò wọn ọ̀bá wọn ọ̀bá wọn rí ṣùgbọ́n tí wọ́n ti wọ́n mú wá ẹni tó jẹ́ 419 àwọn tó ń dirun tí wọ́n dirun ọkùnrin yẹn tó dirun ẹ̀pọ̀ àwọn ní ṣọ́ọ̀ṣì wa tó bá ti lè ṣẹ̀dá mẹ́wàá tó sanwó tó pọ̀ wọ́n á jọ wá síwájú pẹ́ ṣẹ̀dá máa sọ̀rọ̀ wọn ò ní pe bọ̀dá ìṣẹ́gbẹ̀ pé wá
apostle ni wa ireṣẹ ọlọrun ni wa a ni ibukọ ti ale lẹnu aye yii o ni ṣe ma yi ma wa si bi yi gba jesu ni oluwa to ni gbala nje oluwa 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 asubo oko gafara ṣe o sọ nipa jesu ojojumọ ni ki se pe bela ati sọ lari aije last week o la sọ ele ya le sọ nipa cameroon ka sọ nipa australia ka sọ nipa iwo ni awọn ọlọrun ni bibeli ni rere ni jesu tori rẹ olori ju agbelebu sori awon eboko won ni afiko ni e ti kokan wa ijebo olorun ni oju mo mo bi pe ka reyan di ere igbala kan bi jebo olorun afiko ni ile afiko ni deliverance afiko ni en to ba ni deliverance o le ba ni jebo olorun en to ba iwosan o ti fe pe ba ni jebo olorun en to ba aluwo to rowo ko je gbe to ba ni ni igbala e ti kokan wa ijebo olorun ni igbala e ba ni re bo ba ni mo ti je ba ni mo ti o le gbe ni gbe to re ke ya ye ye pe to ni na e je ka so ni pa igbala e so nipa ori ti a fi egbede e so nipa owo ti a kan isomo ki si tori owo jesu o fi jesu sogbo owo lori ja igbele bi o to la owo te wodu wa o gboro mi eke e wa ni emi mi eke ani se ori ku yada jesu sobe si waso o si pe o si bere si so fun pe ero ori ku yada ki e si gba le rere gbo jesu fa re bere si kede kaakiri nigba ti a ti mu okunrin ti wa ejo ti fi sinu tubu ile johanu tí wọ́n bẹ̀rẹ̀ ilé ẹ̀yẹ tó ti fi sínú túbú jésù wá fúnra rẹ̀ bẹ̀rẹ̀ sí káàkiri ó ń lọ káàkiri ilé torí ẹ̀rọ ló sì fún pé ẹ̀rọ ló kú ìyà àjà kí ẹ sì gba ìtọ́jú ìgbéra ẹ̀rọ kù sí jẹ́gbẹ̀ẹ́ kí ẹ sì gba ìhèrè gbọ́ ó yẹ ká tẹ̀lé ẹni tí ó fi lé wa lọ́wọ́ ni kò yẹ ká mọ̀ ojú sàábẹ́ lọ kò yẹ ká mọ̀ ojú lọ kò yẹ ká mọ̀ ojú ọ̀ṣọ́ wa kò yẹ ká mọ̀ ojú ọ̀ṣọ́ lọ ìyá ọ̀ṣọ́ yẹ kó mọ̀ ojú ọ̀ṣọ́ lọ nínú kò ẹ tó fi lé wa lọ́wọ́ ló yẹ ká wọ fátà nǹkan tó fẹ́ ká ṣe bó ṣe ṣe tí ò ní ọkọ ariwo àti ìlú àti gbogbo ìjọba ọkọ máa ṣàjọjọ ẹni máa wọn ṣe sọjí wá gbogbo wa pẹ ẹwọn lórí ayé kọ́ lè fi kéré jọ kọ́ lè fi kéré jọ àwọn awọ ẹni tó wá mú àwọn ògbé ìdá ìgbà tí wọ́n ń ṣe ọdún àwọn ẹ̀sìn ìlú àti gbogbo ìwà tó ń ṣe ti kírísítẹ́nì akọrin àṣọ jésù olúwa wa àtúbọ̀rọ̀ ju ọkọ bóyá àwọn nǹkan yìí kọ́ ni jésù kú fún torí náà ìjọ ti sọ ìjọ ti sọ gidigidi gan àwọn ohun tó ń dàbí pé ká máa fìyàwó kan lẹ̀ ká tún mú ìyàwó ìwé jésù òfin kọ́ wa bẹ́ẹ̀ ó ní ìwé àti ṣe ìgbéyàwó o ò gbọdọ̀ tún kọ aya rẹ sílẹ̀ tá a bá ti sọ nípapọ̀ tó bá yẹ pé o sì ti wá fún ìwé ìfọ̀sí ẹ̀ gbọdọ̀ tún ṣègbéyàwó pẹ̀lú nínú yóò wò tí ìyàwó rẹ bá sì wà láyé tọkọ rẹ wà láyé o ò ní gbọ́ mi ní ìlú ìrẹ kan àní alágbèrè kò lè wọ ìjọba ọlọ́run tó nílò tó bá yẹ pé ìwà bẹ̀rẹ̀ ìwò tó yẹ pé o ti sọnù sínú àwọn ìjọ kan oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ ìwé náà ní ìyàwó pé òun sí lójú ọ̀nà olùgbàlà ń pè ní ìwé rọ́ọ̀mù orí kẹtàlá ẹsẹ̀ kẹrìnlá ó ní pé àti èyí bí ẹ ti mọ àkókò pé ó ti tó wákàtí oríṣiríṣi fún ọyẹ láti yí lójú oorun nítorí oríṣiríṣi ní ìgbàlá wá súnmọ́ etí lé ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ ní ọwọ́ mìíràn ní orí kẹtàlá láì sí ìkọkànlá sí ìkẹrìnlá ó ní òun kù kọjá tán ilẹ̀ sì fẹ́rẹ̀ ẹ̀ mọ́ nítorí náà ẹ jẹ́ kí a bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀ bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀ bọ́ gbogbo ìwà orí sílẹ̀ kí a sì gbé ìyàmọ́ra ìmọ́lẹ̀wọ̀n jẹ́ kí a máa rìn ìrìn títọ́ bí ilé ọ̀sán kì í ṣe ní ìrógbé ooru àti ìrọ̀típara àti ìṣe ni àti ìwẹ̀yẹ́rí àti ìwẹ̀bùyà kì í ṣe ní ìjà àti ìlara ṣùgbọ́n ẹgbẹ́ jésù kristi olúwayọ̀ kí ẹ máa sí pèsè fún ara láti máa mú ìfẹ́kúfẹ́ rẹ̀ ṣe ní kọ́rìntì kéré kí tó gba gbàdúrà kọ́rìntì kéré oríkẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrìnlélọ́gbọ̀n 1534 ẹ jí ìjí òdodo arábìnrin jí ìjí òdodo kwaya jí ìjí òdodo ẹ jí ìjí òdodo kí ẹ má sì dẹ́ṣẹ̀ there is nothing called sinning saints tó bá ti ń dẹ́ṣẹ̀ tí ìṣòro kò sí saint nínú orúkọ ẹ ẹnikẹ́ni tí ò bá tí ì bọ́lẹ́wọ́ irọ́ kò tí ì jẹun ìgbàlá ní sípà ó kò máa ẹ ẹgbẹ́ kù sí lẹ́nu ẹkọ kí ó kàn tí o bá ti gbà ọ́ láàyè síbẹ̀ yà inside or yà outside ìyẹn kò ní látọ̀ sí pé mo wà tà sínú ilé ara rẹ pásítọ̀ ni alàgbà méjì ń lọ tí ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ kò tí ì gbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ jésù kì í máa ìyàjẹ́ ìjẹ́ pípẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ mi ò fẹ́ ní ọmọ mi sì dáná ìgbìlẹ̀ ìgbìlẹ̀ tí kámẹ́rin ni máa ń lójúmọ́ ní sinmi ààrẹ ìtura ní ṣe ti rìdúṣẹ̀ sẹ́yọ ọkọ mi ń lójúmọ́ ní oṣù lọ ẹ̀ wà á wá di àlàyé sí ọlọ́run tó náà a ó gba àdúrà papọ̀ nínú ìwé ìfihàn orí kejì ìwé ìfihàn ní orí ìkejì ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún revelation chapter 2 verses 4 and 5.
ṣùgbọ́n èyí ni mo rí rí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ ẹ̀rọ ìṣáájú sílẹ̀ nítorí náà rántí ibi tí ìwọ gbé ti ṣubú kí o sì ronú pé ìwà àjà ìjọ ènìyàn ọlọ́run ìwọ ni ìjọ tí wọ́n ń sọ kí o sì ronú pé ìwà àjà kí o sì ṣe iṣẹ́ ìṣáájú láti ìgbà tó di ẹni ìgbàlà bí o ṣe gbóná fún olúwa kó o tó di èyí tó di lọ́wọ́lọ́wọ́ rántí kí o sì ṣe iṣẹ́ ìṣáájú bí kò ṣe bẹ́ẹ̀ èmi ó sì tọ̀ ọ́ wá èmi ó sì pa ọ̀pá fìtílà rẹ kúrò èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ bí kò ṣe bí ìwọ bá ronú bí ìwàdà èmi yìí olúwa rẹ létí pé kí o ronú kí o sì pìwàdà kí o ṣiṣẹ́ àkọ́kọ́ tẹ̀lé ọkàn rẹ bá tẹ̀lé orí rẹ bá báyìí máa bá ọlọ́run sọ pé olúwa ibo ni mo ti ṣubú mo padà mo bẹ̀bẹ̀ mo sì béèrè wípé olúwa ràn mí lọ́wọ́ ibi tí mo ti ṣubú olúwa mo ṣe àtúnṣe mo jẹ́ ìránṣẹ́ ọlọ́run mo jẹ́ ọmọ ìjọ olúwa ràn mí lọ́wọ́ olúwa gbọ̀ mí ní àwẹ̀mọ́ wọ́n lọ wọ́n ṣe tí olùgbàlà bẹ̀rẹ̀ fún wọ́n sì mi fẹ̀rẹ̀ ṣe ní orúkọ jésù ni a gbàdúrà ìjọ ìyẹn ọlọ́run tí ẹ fẹ́ wa tí ẹ fẹ́ wa bí wọ́n kàn ń sọ fún wa láti kú lórí igi àgbélébùú fún ẹ̀ṣẹ̀ aráyé èrò bí ikú rí mo gbàdúrà lórí ìjọ kò ní já sí asán àwa ní ìjọ náà àwa ní ènìyàn náà tí ẹ fẹ́ láti mú ìrere àti ìmọ́lẹ̀ ọ̀rọ̀ náà tọ àwọn tó wà nínú òkùnkùn lọ ó ní ọ̀fẹ́ láti dúró fún ìgbàlà fún ìgbàgbọ́ tí a fi lé wa lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo láti dúró bí ìjọ kàtàjí ká sọ jí pé òru lóró ẹ fún wa lórúkọ jésù nígbà tí ẹ fara rẹ kà wáyé ògo ni fún orúkọ yín ní orúkọ jésù ni a gbàdúrà àmín thank you God bless you.